lónìí insha Allah ta'ala ohun tá máa ṣàgbéyẹ̀wò rẹ̀ ní dama'iru raf'i al-muttasil, àwọn arọ́pò ọ̀rọ̀ orúkọ tí máa ń wà láàyè ẹ̀wọ̀rọ̀ fún tí sì máa ń so papọ̀ mọ́rọ̀. àwọn yìí wá pín sí ìpínpín méjì. ìpín alákọ̀ọ́kọ́ ní al-mutaharrika, ìpín ẹlẹ́ẹ̀kejì ní as-sakina. ṣẹwárí al-mutaharrika yìí wọn làwọn tó gba ẹ̀wọ̀, àwọn sakina ní àwọn ilé tí ò gbẹ̀wọ̀. fal-mutaharrika ráwọn ilé tó gba ẹ̀wọ̀ hiya tis'atul atiya, àwọn náà ni àwọn mẹ́sàn-án tí ń bọ̀ wáyé. ta tuma tum ti tuma tunna tu na na, àwọn mẹ́sẹ̀sán nìyẹn. ọ̀rọ̀ padà máa wáyé lórí ẹ̀. wa amma as-sakina ráwọn ilé tí kò gba ẹ̀wọ̀ fahiya thalathatul atiya, àwọn náà ni àwọn mẹ́ta tí ń bọ̀ wáyé. alif wáw àti yá. ẹ jẹ́ wá máa yiri gbogbo àwọn dọ̀máìrù wọ̀nyí wò lẹ́yọ kọ̀ọ̀kan. dọ̀máìrù raf'i al-mutaharrika, bá a ṣe ń lo àwọn èyí tó gbàwọ́ nínú àwọn dọ̀máìrù raf'i yẹn. àkọ́kọ́ ń bẹ̀ ni ta fatihata lil mukhatab, à ń lò fún ọkùnrin kan tá a dájú ọ̀rọ̀ kọ. tuma lil mukhatabayni, à ń lò fún àwọn ọkùnrin méjì tá a dájú kọ. tum lil mukhatabina, à ń lò fún àwọn ọkùnrin tó pọ̀ tá a dájú ọ̀rọ̀ kọ, ẹ̀yin lọ́kùnrin. ti lil mukhataba, à ń lò fún obìnrin kan tá a dájú ọ̀rọ̀ kọ, ìwọ lóbìnrin. tuma lil mukhatabataini, à ń lò fún àwọn obìnrin méjì tá a dájú ọ̀rọ̀ kọ, ẹ̀yin lóbìnrin. tunna lil mukhatabat, à ń lò fún àwọn obìnrin tó pọ̀ tá a dájú ọ̀rọ̀ kọ, ẹ̀yin lóbìnrin. tu lil mutakallim, à ń lò fún èmi tí mo ń sọ̀rọ̀, yálà mojóbìnrin ni tàbọ́kùnrin. na lil mutakallimina, à ń lò fún àwa tá a pọ̀ tá ń sọ̀rọ̀ lákọni tàbí lábo. na lil ghaibati, à ń lò fún àwọn obìnrin tó pọ̀ tí wọn ò sí ń bí báyìí. ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ dọ̀máìrù raf'i as-sakina, àwọn ilé tí ò gba ẹ̀wọ̀ lára àwọn dọ̀máìrù yẹn. alif tá a mọ̀ sí alif litnain, lil itnain, à ń lò fáwọn èèyàn méjì, yálà ọjọ́kùnrin ni tàbóbìnrin. wáwù tiẹ̀ wáwù jama'a, li jama'ati dhukur, à ń lò fáwọn ọkùnrin tó pọ̀, jama'a àwọn ọkùnrin tó pọ̀ nìyẹn. yá tá a mọ̀ sí yá al-mukhataba, lil mukhatabati, à ń lò fún obìnrin kan tá a dájú ọ̀rọ̀ kọ. ìyẹn jẹ́ bí ó ṣe jẹ́ lábala dọ̀máìrù raf'i al-muttasil, àwọn arọ́pò orúkọ tí máa ń wà láàyè ẹ̀wọ̀rọ̀ fún tí sì máa ń so papọ̀ mọ́ ọ̀rọ̀. àwa ní rí jù báyẹn lọ fún tòní. mo lérò pé ẹ rí nǹkan ẹyọ̀kan tàbí méjì dìmú níbi kan tí a kọ́ lónìí. tó bá tún di ní èyí tí ń bọ̀ ni ẹ tún jẹ́ ká pàdé lórí àkọ́tún ètò ẹ̀kọ́ èdè lárúbáwá. tèmi tiyín tòótọ́ Abubalkis ló ń kí yín wípé assalamu alaikum, ó dàbọ̀, ẹ máa yáṣẹ́.